Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Òní lọ́jọ́ ìbí rẹ̀. A bá ẹ yọ̀, a bá ẹ dúpẹ́. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n jọ bí ẹ. Tí wọ́n ti dòkú ṣé wọ́n ló wá gbọ́. Ọ̀pọ̀ ló ń ṣára rẹ̀ ṣe. Ṣé gángan gọ́tàná fẹ́ bí lẹ́jọ́. Ìrántí ọjọ́ ìbí rẹ̀ ọpẹ́ ni. Fọ́lọ́n tí ò jẹ́ ká rántí yọ̀ níbu sẹ́kún. Ẹ bá ń pè é kó lè gbọ́ ẹ máa bá ń gba Alhaja Aminat LAYENI bóyá jẹ́mi ní òde èmi gangan àyà Musbaudeen bẹ́tì rẹ̀ bá ń jákò mọ́ ọmọ bínú mo pórí rẹ lónìí orí rẹ àfire mi ò pè ọ́ síkú mi ò pè ọ́ sárùn mo pè ọ́ sí àìkú tí ṣe báàlẹ̀ ọ̀rẹ́ ni àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìmọ̀ ṣe ọ níríbi bẹ́ẹ̀ lọ ní ṣìṣe amira ajì àwàkílá ló ní mọ́ kí ọ toró ń ṣọjọ́ bí òní ó ní kò sóhun tóun ó fi ọwé yàtọ̀ sí òtútù òwú àtàfárá òyìn òtútù òwú ṣọ̀pọ̀ afárá òyìn ṣọ̀wọ́n gógó ó wá nírú gbèsònù bí ó ṣe bí ọmọ màmá Kìfáyàtù ó yá gbéra lẹ́jàre láwọn bàbá tó bí ọlọ́mọ gangan màmá Abasi màmá Nurudeen màmá Azizu màmá Muina ó yá já bá ẹdẹ láwọn bàbá tó bí ọlọ́mọ gangan Àdùkẹ́ ìtìrẹ ní ṣe láwọn bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ onítìrẹ ọ̀fọ́nrán ọmọ onítìrẹ ààyè ẹ̀yin lọmọ onímùṣẹ́ àìjínà ọmọ onímùṣẹ́ ànádòru ọmọ òwe ṣẹ̀ṣẹ̀ níbà ọmọ onímẹ̀wàá ńlẹ̀ ọmọ mẹ́wàá lóde ọmọ onígbàdúlé ní mùṣẹ́ àìjínà ẹ̀yin lọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ẹ̀yin ìkúlẹ̀ ọlọ́kọ̀ tí ń ṣèjìgbà lẹ̀kẹ̀ ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹ lójú omi ẹ̀yin lọmọ káfọ̀páwa káfàjẹ̀wà kátúsọ̀pànù kásàjẹ̀nù kásàtìmọ́ gèdègèdè ọwọ́ wọkọ̀ délé iṣẹ́ rí oṣù akẹsàn ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí àwọn bàbá tí ń gbẹ̀ bí òmùwẹ̀ àwọn bàbá tí ń gbẹ̀ bí ilé tán wọ́n tún lọ gbẹ̀ bí òye àwọn bàbá tí ń nígbẹ̀ bí ewúrẹ́ wọ́n tún gbẹ̀ bí àgùntàn ẹ̀yin lọmọ dáṣọ fẹ́ẹ̀yàn dáṣọ fẹ́ẹ̀gún ẹ̀yin lọmọ pàgídà sọ gidi èèyàn Ọláyínká gbogbo ohun tó lè dùn máa rè fi dọ́ ọ lọ́lá òní dẹ́ alágara bóńtọ̀la èyí tó ṣe lónìí kò wá ní dàṣe mọ́ àṣẹ ìṣàmọ́dún nínú owó onírògùn òrèlè kò délé mà nírògùn òròdò kò òdodo wá ní báwọn tó kò òrókò òdò kò òrókòtò àṣẹ ìṣàmọ́dún nínú owó nínú ọlá iyẹ ní ẹyẹlé ayẹ ẹ kalẹ̀ ìrọ̀nìrọ̀ àdàbà àrọ̀ ẹ lọ́rùn aṣọ lékele kéèkì ìdọ̀tí ìgbésí ayé rẹ̀ ò wá ní dojú oríire tí ò ní sórí burúkú láyé àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìmọ̀ ṣe nínú ọlá àlàáfíà àtàìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lọ́lá Elédùmarè ọba ò ní báwọn fèyí ṣe òpin rẹ̀.